tí ayọ̀ kárí ẹlẹ́yàwó ẹkú ìnáwó náà á rí rí ń bẹ̀ o. ẹ ṣé o. inú yín ti ń dùn ọlọ́run ní sọ ìbànújẹ́ sí i. ẹ̀yin náà ó sì mọ̀ pé ilé eré ni ẹ mú ọmọ wọ̀ lágbára ọlọ́run kò bànújẹ́ kò ní kẹ́ni kọ̀ọ̀kan wa. ẹlẹ́kùn ẹjẹ́ máa fira wa hàn ara wa o. bá sọ yẹ. lọ tarara. ń bọ̀. ọmọ rẹ lè o ilé ló lọ tarara. ó rẹ lè o. ẹ sí èrè ni. ó bá dọ̀rùn kó bèrè wo. ó bá dọ̀rùn kó bèrè ẹni tí ń bí. ńgbà tí ẹ̀rí pa ń ṣe ìyàwó ní lónìí táwọn èèyàn pàtàkì sì ń bẹ lórí ìjókòó tó onílé ló lọ tarara. ọmọ wo ló kú lọ́wọ́ rẹ. ìwọ náà tún yóò ní. mo páàkì wọn ni. ńgbà tó ń páàkì wọn tẹnutẹnu ni. ó rí pé wọ́n ń jábọ̀ ni wọ́n lù sí. wọ́n ti dé ìyàwó là ń ṣe lónìí. ẹ jókòó ẹ má kọrin tẹ kọ lẹ́ẹ̀kan. oríire bí abọ́ ayọ̀ yìí ẹ wá jókòó ní. ṣé bó tiẹ̀ kọ́ mọ̀ sí pàtí nù ká mọ̀ gógóró kórìí mọ̀ ọkọ làlàlà sí kò yẹ kó dé fìlà